O. Èní ni ọjọ́ keje ìpele kìíní nínú àwẹ̀ aláàdọ́rin ọjọ́ wa. Ẹ jẹ́ ká kọrin báyìí. Olúwa ẹ ṣeun o, Olúwa ẹ ṣeun o, mo gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣeun o, Olúwa ẹ ṣeun o, mo gbé ọ̀gá o bàbá mímọ́. Olúwa ẹ ṣé. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Gbogbo ìgbógunti lòdì sí gbogbo ìgbógunti ibi lòdì sí ẹnikẹ́ni nínú ẹbí mi, nínú ìdílé mi láti fà mí wálẹ̀ nípa ètò ìṣúná. Ó yá di asán nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, di asán nípa ẹ̀jẹ̀ Jésù ní orúkọ Jésù. Ó yá máa di asán, ó yá máa di asán. Gbogbo ìgbógunti ibi lórí ẹnikẹ́ni nínú ìdílé mi láti fa ètò ìṣúná mi wálẹ̀. Irọ́ lẹ pa. Ó yá di asán. Ìgbógunti bẹ́ẹ̀ kó di òfò, kó di asán, kó di òfò, kó di asán nípa ẹ̀jẹ̀ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ìránṣẹ́ Sátánì láàrin àwọn ọ̀rẹ́ mi, ó yá kí àṣírí rẹ̀ tú, kí ó sì gba ìtìjú. Ní orúkọ Jésù, kí àṣírí rẹ̀ tú, kí ó sì gba ìtìjú. Ní orúkọ Jésù, ó yá gba ìtìjú, gba ìtìjú, gba ìtìjú, gba ìtìjú. Àṣírí rẹ̀ kó tú. Ní orúkọ Jésù, kí ó sì gba ìtìjú. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, sọ èmi àti ìdílé mi di ibùjókòó ìwà mímọ́ àti iná rẹ ní orúkọ Jésù. Olúwa, sọ ilé mi di ibùjókòó ìwà mímọ́ rẹ ní orúkọ Jésù. Sọ ayé mi àti èmi àti ẹbí mi àti ìdílé mi, sọ wá di ibùjókòó ìwà mímọ́ àti iná rẹ ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Àmín. Gbogbo àtakò òkùnkùn lòdì sí ìdáhùn àdúrà mi, ó yá kúrò lójú ọ̀nà mi ní orúkọ Jésù. Kúrò lójú ọ̀nà mi nípa iná, nípa àrá. Nípa iná, nípa àrá, nípa àrá Ọlọ́run alààyè. Ó yá kúrò lójú ọ̀nà mi, kúrò lójú ọ̀nà mi lórúkọ Jésù. Gbogbo ogun àtakò òkùnkùn lòdì sí ìdáhùn àdúrà mi, ó yá kúrò lójú ọ̀nà, kúrò lójú ọ̀nà mi, kúrò lójú ọ̀nà mi o lórúkọ Jésù. Nípa iná, nípa àrá ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo agbára Sátánì tó ń ṣe iṣẹ́ òru nítorí tèmi, ṣubú lulẹ̀ kó kú ní orúkọ Jésù. Ṣubú lulẹ̀ kó kú. Gbogbo agbára kágbára tó ń ṣiṣẹ́ òru, àwọn aláṣẹ òru tó ń ṣiṣẹ́ òru lòdì sí ayé mi, ó yá ṣubú lulẹ̀ kó kú, ṣubú lulẹ̀ kó kú, ṣubú lulẹ̀ kó kú. Ní orúkọ Jésù. Ó yá ṣubú lulẹ̀ kú, ṣubú lulẹ̀ kú, ṣubú lulẹ̀ kú ní orúkọ Jésù. Ọwọ́ wọn kó yarọ lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ẹ̀mí òkùnkùn tó mú ìwé ọ̀ràn àwọn baba ńlá mi dání lòdì sí mi, ó yá ṣubú lulẹ̀ kó kú lórúkọ Jésù. A ti kọ wípé a ti pa ìwé májẹ̀mú ni rẹ̀. Nítorí náà gbogbo ìwé ọ̀ràn tí wọ́n mú dání lòdì sí mi, lórúkọ Jésù mo fàya nípa iná, mo dáná sun. Ó yá mo parẹ́ nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, nípa ẹ̀jẹ̀ Jésù. Ó yá kó máa di píparẹ́, kó máa di píparẹ́. Gbogbo ẹ̀mí òkùnkùn tó mú ìwé ọ̀ràn náà dání lòdì sí ayé mi, ó yá ṣubú lulẹ̀ kú, ṣubú lulẹ̀ kú, ṣubú lulẹ̀ kú, kú ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo já àyànmọ́ mi kúrò nínú ìṣàn ìbọ̀dè àti ìkùnà lórúkọ Jésù. Orí mi kọ ìbọ̀dè, àyànmọ́ mi kọ ìkùnà. Nítorí náà mo já àyànmọ́ mi gbà kúrò nínú ìṣàn ìbọ̀dè àti ìkùnà ti ìdílé bàbá, ti ìdílé ìyá, ti ìrandíran lórúkọ Jésù. Ó yá mo já àyànmọ́ mi gbà kúrò nínú ìṣàn ìbọ̀dè àti ìkùnà ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo já àyànmọ́ mi kúrò nínú orísun ìbọ̀dè ní orúkọ Jésù. Mo já àyànmọ́ mi kúrò nínú orísun ìbọ̀dè nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Mo já àyànmọ́ mi kúrò nínú orísun ìbọ̀dè ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo agbára tó ń pògèdè lòdì sí àyànmọ́ mi, gba ìpalẹ́numọ́ nípa àrá iná Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Gbogbo agbára tó ń pògèdè lòdì sí àyànmọ́ mi, ó yá gba ìpalẹ́numọ́, ó yá dákẹ́jẹ́, dákẹ́jẹ́ lórúkọ Jésù. Lórúkọ nípa iná àrá Ọlọ́run alààyè, ó yá gba ìpalẹ́numọ́, gba ìpalẹ́numọ́, gba ìpalẹ́numọ́, gba ìpalẹ́numọ́ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Nípa iná mo fi ipá mú àyànmọ́ mi kúrò lọ́wọ́ àwọn aṣàkóso àjèjì ní orúkọ Jésù. Nípa iná, nípa àrá Ọlọ́run alààyè, ó yá mo fi ipá, mo fi mú àyànmọ́ mi kúrò lọ́wọ́ àwọn aṣàkóso àjèjì ní orúkọ Jésù. Jésù ló ń ṣàkóso ayé mi. Nítorí náà gbogbo aṣàkóso àjèjì, ẹ máa ṣubú kẹ́ máa kú, ẹ máa ṣubú kẹ́ máa kú. Ayé mi kì í ṣe tiyín, ẹ máa ṣubú kẹ́ máa kú ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ohunkóhun tí wọ́n gbìn sínú àyànmọ́ mi láti mú mi ṣìnà kúrò nínú ìpinnu Ọlọ́run fún ayé mi,
ó yá di fífọ́ jáde nípa ẹ̀jẹ̀ Jésù, di fífọ́, di fífọ́, di fífọ́ jáde, di fífọ́ jáde nípa ẹ̀jẹ̀ Jésù, di fífọ́ jáde kúrò nínú àyànmọ́ mi. Ó yá Olúwa fi ẹ̀jẹ̀ rẹ fọ́ jáde kúrò nínú àyànmọ́ mi ní orúkọ Jésù. Mo ní ohunkóhun tí wọ́n gbè sínú àyànmọ́ mi láti mú mi ṣìnà kúrò nínú ìpinnu Ọlọ́run fún ayé mi. Ó yá di fífọ́ jáde nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, di fífọ́ jáde nípa ẹ̀jẹ̀ àgbélébùú, nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo àgbékalẹ̀ ibi lòdì sí àyànmọ́ mi, ó yá jónu nípa iná ní orúkọ Jésù. Àgbékalẹ̀ òkùnkùn, àgbékalẹ̀ ibi lòdì sí àyànmọ́ mi, lòdì sí orí mi, ó yá jórun, di jíjórun nípa iná, nípa iná Ọlọ́run alààyè, nípa iná ajónirun, ó yá di jíjórun, di jíjórun, di jíjórun ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo ètùtù tí wọ́n ṣe lòdì sí àyànmọ́ mi látẹ̀yìnwá, nísinsìnyí àti lọ́jọ́ iwájú, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá gba ìfagilé, gba ìfagilé nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, nípa ẹ̀jẹ̀ Jésù. Gba ìfagilé o, kí o sì di asán nípa ẹ̀jẹ̀ Jésù. Di asán, di asán, di asán. Gba ìfagilé kó di asán ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo ogun mi, ó yá pòórá. Fún ìṣẹ́gun láti farahàn ní orúkọ Jésù. Ó yá ìwọ ogun ayé mi, ó yá pòórá. Ìṣẹ́gun farahàn, ìṣẹ́gun farahàn, ìṣẹ́gun farahàn nínú ayé mi ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ẹ̀yin apẹ̀gàn mi, ẹ tẹríba fún ẹlẹ́dàá mi ní orúkọ Jésù. Ẹ̀yin apẹ̀gàn ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ tẹríba fún ẹlẹ́dàá mi, ẹ tẹríba fún ẹlẹ́dàá mi, ẹ tẹríba fún ẹlẹ́dàá mi ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ìwọ ọ̀run, bá mi kojú gbogbo ọ̀tá tí n kò lè dojúkọ ní orúkọ Jésù. Ẹ̀yin ọ̀run o, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá bá mi dojúkọ gbogbo ọ̀tá tí n kò lè dojúkọ. Ó yá dojúkọ wọn, ó yá bá wọn jà, fìjà bá wọn jà. Olúwa gbógun ti àwọn tó ń gbógun tì mí ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo ọ̀tá tó ń wí pé kí ni àdúrà lè ṣe èyí. Olúwa dìde, bá wọn jà, bá wọn jà, bá wọn jà. Gbogbo agbára tó ń fi àdúrà mi ṣẹ̀sín, tó ń fi àdúrà mi rẹ́rìn, tó ní kí ni àdúrà lè ṣe fún mi. Ayérayé dìde, ó yá bá wọn jà, bá wọn jà. Olúwa gbógun tì wọ́n, fìjà bá wọn jà, fìjà bá wọn jà ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Èmi kò ní ṣòfò láti ipasẹ̀ àwọn ọfà búburú ní orúkọ Jésù. Mo kọ̀ láti gba ọfà. Ayé mi ó yá dínà o. N kò ní gba ọfà búburú lórúkọ Jésù. Èmi kò ní ṣòfò láti pàṣẹ àwọn ọfà búburú ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo ihò tí wọ́n gbẹ́ láti fa gbogbo àìsíkí mi mu, ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Dípa nípa iná, dípa nípa iná, dípa nípa iná, dípa nípa iná, dípa lórúkọ Jésù. Yá dípa nípa iná. Gbogbo ihò tí wọ́n gbẹ́ láti fa àìsíkí mi mu, irọ́ ló pa. Ó yá dípa nípa iná, dípa. Mo fi ẹ̀jẹ̀ Jésù dípa, mo fi ẹ̀jẹ̀ Jésù dípa ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Odò àjèjì tó ń gbé ìwé ẹ̀rí ayọ̀ mi lọ, ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá gbẹ nípa iná, gbẹ dànù lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbẹ dànù, odò àjèjì, ó yá gbẹ dànù. Ó yá mo gba ìwé ẹ̀rí ayọ̀ mi padà lórúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ohun àjèjì tó ń sọ̀rọ̀ lójoojúmọ́ lẹ́yìn mi, gba ìpalẹ́numọ́ nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Ó yá gba ìpalẹ́numọ́, gba ìpalẹ́numọ́. Dákẹ́jẹ́, dákẹ́jẹ́, dákẹ́jẹ́ lórúkọ Jésù. Dákẹ́jẹ́, dákẹ́jẹ́ lórúkọ. Gba ìpalẹ́numọ́ lórúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo ogun kò lẹ́rọ̀, gbogbo ogun kò lẹ́rọ̀ tó ń jayé mi, irọ́ ló pa o. Ó yá kú nípa iná, kú báyìí nípa iná, kú báyìí nípa àrá, nípa ẹ̀jẹ̀ Jésù, nípa ọwọ́ Ọlọ́run alààyè, nípa ìka Ọlọ́run alààyè. Ó yá tó ń ṣiṣẹ́ agbára. Ó yá kú báyìí lórúkọ Jésù. Nípa iná, nípa àrá, ó yá kú dànù. Gbogbo ogun kò lẹ́rọ̀, irọ́ ló pa. Ó yá kú báyìí ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ọfà ìgbéraga kò ní bà mí. Lórúkọ Jésù, mi ò ní jọra mi lójú, mi ò ní jọra mi lójú. Ayérayé Olúwa gbà mí. Gbogbo ẹran ara, gbogbo iṣẹ́ ẹran ara, iṣẹ́ ìgbéraga nínú ayé mi, ó yá mo wó wọn palẹ̀, mo dáná sun wọn. Ọfà ìgbéraga ò ní bà mí o lórúkọ Jésù. Mo kọ̀ kí a gbé aṣọ orí kunkun wọ̀ mí ní orúkọ Jésù. Mo kọ̀ láti wọ aṣọ orí kunkun ní orúkọ Jésù Kristi. Mo kọ̀ kí a gbé aṣọ orí kunkun wọ̀ mí o. Aṣọ orí kunkun ó yá gbiná, ó yá mo fàya, ó yá gbiná. Aṣọ ìgbéraga, aṣọ orí kunkun, ó yá máa gbiná, ó yá máa gbiná lórúkọ Jésù. Mo kọ̀ láti wọ aṣọ káṣọ ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Èmi kì í ṣe ewúrẹ́ bí kò ṣe àgùntàn, nítorí náà mo kọ̀ kí a tàn mí jẹ.
ní orúkọ Jésù mo kọ̀ kí á tàn mí jẹ, èmi kì í ṣe ẹni tó ń tàn jẹ. Lórúkọ Jésù mo mọ Ọlọ́run mi, èmi yóò sì ṣiṣẹ́ akin. Nítorí náà ó yá mo kọ̀ kí á tàn mí jẹ. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo kọ ọ̀nà ikú, mo yan ọ̀nà ìyè. Ní orúkọ Jésù mo kọ ọ̀nà ikú, mo yan ọ̀nà ìyè. Ní orúkọ Jésù èmi mo ti mọ ọ̀nà ìyè yìí náà. Rárá n kò ní padà, Jésù lọ̀nà ìyè náà tó lọ sí ilé ògo. Lórúkọ Jésù mo kọ ọ̀nà ikú, mo yan ọ̀nà ìyè. Ẹbí mi yan ọ̀nà ìyè. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo àṣẹ ibi àti ìjẹniníyà tí wọ́n ṣe lòdì sí àyànmọ́ mi látẹ̀yìnwá ní lọ́wọ́lọ́wọ́ àti fún ọjọ́ iwájú, gba ìfagilé kí o sì fọ́ nípa iná. Ó yá gba ìfagilé, gba ìfagilé, gba ìfagilé kí o sì fọ́ nípa iná, fọ́ nípa àrá ní orúkọ Jésù, fọ́ nípa iná, fọ́ nípa àrá ní orúkọ Jésù, fọ́ nípa iná, fọ́ nípa àrá ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, bóyá mo fẹ́ tàbí mo kọ̀, ayé mi yóò wà ní ìbámu pẹ̀lú èrèdí rẹ látòkè wá. Ní orúkọ Jésù, èrèdí tó fi dá mi, ayé mi gbọ́dọ̀ wà ní ìbámu pẹ̀lú rẹ. Lórúkọ Jésù, bóyá mo fẹ́, bóyá mo kọ̀, ayé mi ó yá gba ìbámu pẹ̀lú èrèdí tí Ọlọ́run fi dá mi látòkè wá. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín. Lórúkọ Jésù, ẹ jẹ́ ká ṣe ìjẹ́wọ́ ojoojúmọ́ wa. Ta ni ó dàbí ìrẹ Ọlọ́run wa tó ń gbé ní ibi gíga, ga jù gbogbo agbára àti àwọn ìjọba? Ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ wá, ó gbé alágbe sókè láti orí àtàn wá, láti kó wọn jọ pẹ̀lú àwọn ọmọ aládé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Olúwa yóò ṣe pẹ̀lú mi. Ó máa gbé mi lókè, ó máa gbé mi sókè pẹ̀lú àwọn ọmọ aládé. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín. Lórúkọ Jésù. Ẹ ké hallelujah.